kìrìsìtẹ́nì ìgbàanì ètò kankanka tó balẹ̀ gùdẹ̀ bí àwòrán òjò sórí abn tv channel 15.9 jeremiah 6:16 wípé abèrè ojú ọ̀nà ìgbàanì kí ẹ sì rìn níbẹ̀ ta ni kìrìsìtẹ́nì ìgbàanì irú ìgbé ayé wo ló yẹ kí kìrìsìtẹ́nì ìgbàanì máa gbé ta ni wòlíì báwo la ṣe mọ wòlíì òtítọ́ àti wòlíì èké lórí ètò ilẹ̀ ó sì máa gbọ́ wìnrin wìnrin látẹnu àwọn làmìlaka ni àmì orú ọlọ́run ọmọ arúgbó ọjọ́ yìí ni evangelist john kehinde oyewole ti ìjọ mercy of christ development ministry tó wà ní number 873 dollis avenue suite a stafford texas 77477 látọ́kù ètò kìrìsìtẹ́nì ìgbàanì on abn tv between 8 and 9 p.m. every wednesday for more information call 346-971-1877 Jesus is Lord.